ẹ̀yin ti tíkì tọ́ka. fún ètò ìgbà kọ́ni yẹn lọ́wọ́ Kọ́lé Oṣó ni. ó kọ́ mi ní Kọ́lé Oṣó. fóònù mi náà ni o. Kọ́lé Oṣó láti bo. ìbòrò ni. ẹ dákun sórí yín dàrú. Kọ́lé Oṣó fóònù ọwọ́ rẹ̀ níbo ló ti rí. Oṣó ló pèsè rẹ̀ fún mi. Oṣó ló pèsè rẹ̀ fún àbí kí ló sọ. he was. ó lè ní ọ ṣó lè fi ogún rẹ̀ gbárí pé wọ́n lo ní fóònù ọwọ́ rẹ̀. ẹ jẹ́ n ṣàlàyé nǹkan kan fún yín tí ẹ mọ̀ nípa mi. à ń gbọ́ ẹ. bẹ́ẹ̀ ṣe ń wò mí. àkàndá ni mí o. àkàndá tó ń jí fóònù onífóònù. lẹ́nu dáadáa nígbà ilé gbọ́ létí wọ́n tẹ̀sẹ̀ lébọ̀ kan tó gbọ́rọ̀. ojú ìkànnì kan tún ṣe gàgà. àbí owó wa gbà mí. sórí yín dàrú ni. sórí tẹ́gẹ́ dàrú ni. bọ̀lẹ̀ tí ń bọ̀ tẹ́ lókun lọ́rùn. wo tó bá dá fóònù ọwọ́ ẹ padà. a lọ fẹjọ́ rẹ̀ sùn ní àgọ́ ọlọ́pàá wọ́n sì mú ọ. ìyẹn nìkan kò lè mú mi ìyẹn nìkan kì í má fẹ́ fẹ́. dèpè afẹ́fẹ́ tó wà nù bọ́ọ̀lù ńkọ́. ẹjọ́ ńlá ní kùlà gbàlagbà wọ́sàn. adíáfọ́ oníwòyà sọ́sẹ́. kò jẹ́ ká lọ kó tó fi ọ̀fọ̀ báyé wa jẹ́. òótọ́ ni o. ẹ mọ̀ jù ká lọ nínú mọ̀lẹ́bí yín ó kù yín ó kọ lọ́hùn. Kọ́lé Oṣó fóònù ọwọ́ rẹ̀ níbo ló ti rí. ó lè ní ọ ṣó lè fi ogún rẹ̀ gbà. kò jẹ́ ká lọ kó tó fi ọ̀fọ̀ báyé wa jẹ́. òótọ́ ló sọ. ẹ mọ̀ jù ká. kò jẹ́ ká lọ kó tó fi ọ̀fọ̀ báyé wa jẹ́. òótọ́ ló sọ. ó kú ọkọ lọ. kò jẹ́ ká lọ kó tó fi ọ̀fọ̀ báyé wa jẹ́. òótọ́ ni o. ẹ mọ̀ jẹ́ pé lọ nínú mọ̀.